Aunty ẹjọ́ mẹ́ mọ yín rí o. Àmọ́ mo rí àwọn méjì kan tí mo ti rí rí tẹ́lẹ̀. Ìsọ̀rọ̀ tí wọ́n fi hàn pé ìwà tí wọ́n ń hù níbi tí mo ti dá wọn mọ̀ tẹ́lẹ̀ ń kọ́nà ń hù mí bí. Bẹ́ẹ̀ni ní òrí bẹ́ẹ̀. Torí opposite universe lọ wà. Ayé mìíràn ìnibi tọ̀ wá. Ayé tọ̀ ti ń bọ̀. Ìdákejì rẹ ìnibi bí. Nǹkan tí àwọn ẹni tọ́ rí tán ṣe ní ayé tán ti wá kọ́ ni wọ́n mọ̀ ṣe ń bì. Tọ́ ẹ pé ìwà rere náà hù níbẹ̀ ìwà burúkú ni wọ́n mọ̀ hù bì. Tọ́ ẹ pé ìwà burúkú náà hù láyé tán ti wá bí ìwọ ìwà rere ni wọ́n mọ̀ hù bì. Kódà àárọ̀ aláàárọ̀ ẹ̀ ni wọ́n pa ẹ̀dá rẹ tó wà ń bì táwọn mọ̀lẹ́bí rẹ sì kú. Babaláwo wa ló lè pa mí. Babaláwo kan ló pa ọ. Ọ wá ń rìnrìn àjò kan. Ọ ń lọ sí Realm of Chaos kó tó di pé lọ bá ààrẹ níbì. Bẹ́ẹ̀ ni ó tọ́ ni sọ. Kọ́ tó wá láǹfààní àti dé Realm of Chaos. Ọ nídìí nǹkan mẹ́ta tí ọ gbà ní ayé ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn nǹkan mẹ́ta wo wà níwọ̀n àgbà? Nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó gbà iná ń pè ní Souls of. Wàá gba ìkan ní ibi bí. Ayé méjì mìíràn tó ń lọ ibẹ̀ ló ti lọ gba méjì yòókù. Àmọ́ mo wá gbàgbé o. Gbogbo ibi tó bá ti wá fẹ́ gba Souls of yìí ni aláàbò kọ̀ọ̀kan wà bẹ̀. Wọ́n lè gbé àwọ̀ mi wọ̀. Wọ́n lè gbé àwọ̀ rẹ wọ̀. Kódà lè gbé àwọ̀ ìyá rẹ wọ̀ láti kọjú ìjà sí ọ. Àmọ́ ti tiẹ̀ ni kọ́ rí pọ̀ pa wọ́n ọ sì gbà tọ́ nílò. Kó tó lè dé àǹfààní àti lọ sí Realm of Chaos. Tó bá ti wá dé Realm of Chaos ibẹ̀ ni ó sì ní agbára kún agbára tí kò sí agbára ẹnìkankan tó lè borí rẹ̀ tàbí tó lè ká ọ mọ́. Ẹjọ́ ta wá lẹ́yìn. Èmi ni aṣojú àwọn Sisters of Faith tó mọ̀ mọ́ gbogbo àwọn alágbára tó wà ní orílẹ̀ ayé. Àmọ́ ní agbára lórí wọn àwọn tó bá wà lálẹ́ wọn lọ́wọ́. Ẹjọ́ kíní kan wá rú mi lójú o. Kí ni? Irun tí ń gbé bọ̀ látàrí ibi tí ti bọ̀ kọ́ mọ gbé débì. Bẹ́ẹ̀ni ní òrí bẹ́ẹ̀. Irun tí ẹ̀dá rẹ ń ṣe ní ibi bí ni ló wà lódì rẹ̀. Gbogbo ayé kọ̀ọ̀kan tó bá wá ń dé irun tí ẹ̀dá rẹ bá ń ṣe ń bẹ ni ó mọ̀ wà lórí rẹ̀. Fight! Ha!